abutu de ho bija olora nasa eri ara malaku iwada o ra bulikinda balola turikinda basada. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ella boru, ella boye. Alleluia o, emi omo yin na ni Dr. Omo Oduagba. Mojuba koda aye, mojuba seda orun, mojuba lowo Olorun oba Eledumare, oba to ni kokoro aye lowo. Olubi ki mojuba lowo re o, osan ibi ki mojuba lowo re o, mojuba lowo baba mi to bi mi lomo ra emi osu olale. Olorun oba Eledumare ko ni fi oko kan wa sile o. Araye o ni ri wa mu, ota o ni ri wa gbese. Gbogbo ti a ba dawole re ni o mo ja si o ni ase Olorun oba Eledumare. Eye eniyan mi lokunrin, eye eniyan mi lobinrin, e wa bi kan fidile ni wakati owo yi, tabi ki e fidile nkan o, ke wa gbe eto ti emi omo odu agba mo wa fun yin leni o. Ise ti won mu wa fun loni la npe ni Eto Irapada Ogo. Kini mo pe Eto Irapada Ogo, oni mo bayin eniyan mi ni mo bayin mu wa leni o. To ba je pe igba koko yi ti eyin o darapo mo YouTube channel yi, e subscribe sibe. Ele o le fun yin lanfani Eledumare ba kadara wi pe ka le mo mu ise wa, eyin lo le wa lara awon ti o mo janfani wi ategbo latara mi. Mo si ki eyin to ye pe igba koko te se darapo mo wa ni e kabo. Eyin ta tin bara wa bo mo kiyin gan o. Kina pe ni Ogo, kina pe ni Irapada Ogo, kina pe ni Eto Irapada Ogo. Kina pe ni Ogo gangan. Gbogbo wa ta wa laye yi la mo ti won pe ni Ogo. Gbogbo eyan ti Eledumare da lo, Eledumare da togo togo. Iwo to n wo mi lokunrin, iwo to n wo mi lobinrin, omode ni iwo ni, agbalagba ni iwo ni. Gbogbo wa patapata Eledumare da pelu Ogo ototo ati ayanmo pelu kadara. Gbogbo te wa Eledumare da yi to fun wa ni Ogo abawaye wa, to je wipe nkan to kan wa nibe ni wipe Ogo kan ju Ogo lo, kadara si ju kadara lo. Bo sugba won kan wa ninu aye to je pe Eledumare na lo da won o. Awon ti won mo pa na Ogo, awon ti won mo mo so mo ologo di omo olofo, awon ti won won ma nje ki omo ologo ma ki o ipanju Ogo ko ma de ba. Inu aye la wa o, aye a ma paro kadara eniyan. Gbogbo eyan le ma so wipe asun wa ago seyin, sun wa ago seyin. Rara aye a ma para kadara eniyan ninu aye ta wa yi. Opolopo eniyan Eledumare da togo togo to ma raye si ya ni were. Aya were were na wa pe wa gbajumo pupo. Ogo ti won o je ko ri lo si bon lo si nlo ni agbo were un. Opolopo mo ologo ni araye ti padanu to je pe won lo go boji. Pelu ase lowo Olorun oba Eledumare yi ka okan ninu won o ni lo go boji ni ase Olorun oba Eledumare. Ise si won wa mu wa fun eyin eniyan mi loni. Ise yi wa fun eniyan te ba ri wi pe idamu ti n poju fun yin, te ti ri wipe o je ki e tete fe ri Ogo yin lo, te ti ri wipe won ti fi Ogo pon yin loju to iya, iya ti n poju ti o si ti n poju ti ipoju ti n poju fun yin pelu ase lowo Olorun oba Eledumare. Baba ri eto yi se gbogbo eda to ba wu ko gba Ogo wa, a o bere si ni ri Ogo wa lo ni agbara Olorun oba. In to tobi ni Ogo, ayaya mo gbe Ogo egbo faburo, won si mu Ogo aburo, won si gbe fegbon. Ara ye won o mu Ogo oko, won o gbe fun yawo, won si gbe Ogo yawo gbe foko ngba miran. Ta ba gbe oko oko ta gbe fun yawo, iyawo ni o mo bo oko, iyawo o mo kole, yo mo ra moto, yo mo se mere mere, oko kan mo yo ga ile aye. Aye nbe yin eniyan mi o, eniyan wa o.
eja gba be bawo ni a o se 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 ise je eto celestial o je ise funfun kan ni mo fi pe ni eto nkan to ba je nkan lana bayi eto la mo npe a pe logun eto ni bawo ni a o se se eyin eniyan mi e mu be royin segbe e mu segbe se yo da yo wulo fun awon to ba je pastor to ba won ikan ni mi yi yo si wulo fun awon to ba je woli ni nkan kan ise yi ise to ma wulo fun yin gan ni fun awon to ba je omo ijo yin tabi fun ara yin nikan fun ara yin pupo bawo ni a o se se ise yi e le ba mi lo pon omi iphone kina npe ni omi iphone omi te e ma di ni aro kututututu e o ni bo eda alaye kankan soro e o lo pon omi omi te o pon te o be ni kankan soro na npe ni omi iphone bi omi na ba wa ni copadi odo yin e ma pon e kuro ni le odo yin e lo pon ko ba je lekeji ko ba je leketa e lo pon mi na ni be lai be ni kankan soro te o fi pon de ora kan kiyin e ma down won se kini e ma down e gbe omi na e gbe wale e pon mi na ko po dada o e ba mi lo pon ara mi lo bu omi odo to ba nsan omi odo to nsan dada to nsan dada tojo ateran to nsan e lo ba mi pon na ele ba mi lo wa omi awa maridi era agbon e jaka agbon na po dada ele diju ke era agbon bi 20 e fo omi nu re nikan e gba sibi kan ele agbon yoku danu abi ke ge keke ka fi se sara ele ba mi ra bucket funfun meta bucket olomo ri meta ele ba mi ra lovender 7777 e ba mi ra iyo kan e ba mi ra lovender mo yege lovender awon re le nwoye mo yege lovender e ba mi ra eyo kan e ba mi ra ose imperial leather e ba mi ra ona meta e ba mi ra ike funfun ara pa ti so pocket funfun e ba mi ra aso funfun aso funfun e je ko to bi opa marun to sale to nbora ine mo be se gato be han le o se raso na e ba mi ra e lo ba mi lo wa abi ke lo ba mi ra egbo pegun re egbo akoko lo nje be egbo iyalode e le ba mi ra e se lo ba mi lo wu nkan se ti o danu meji be lo gbigbe o sise be lo tutu na yo sise nta fe ko se e ba mi lo wa egbo tude na epo obo abela dudu meta abela pupa meta abela funfun na meta bawo la o sise e ma ba mi ka lo e je ka mu omi meteta yi omi iphone omi odo to nsan pelu omi awa maridi e je ka pin omi yi si ori sinu bucket meta ti mo ni e wa yi bucket funfun yi e pin sinu ara won ki omi meteta yi ko wa ninu bucket meteta na eyin gba ti e ba se be ba mi da lovender mejeji yi e ba mi tu sinu meteta na e popo daada ko mi si daada e je ka wa gbe omi yi e je ka gbe si aye owo kan ibi te mo pe aye owo to je bi kan to du ore daada e je ka mu abela dudu kan funfun kan pupa kan etan yipo ike kan dudu kan funfun kan pupa kan etan yipo ike keji dudu kan funfun kan pupa kan etan yipo eleketa etan yipo eleketa ajo te ba fe se se yeje ko je ojo tuesday ojo segun ojo tuesday ojo segun ni ke je ka se ise yi ta ba ti se kini yi e je ka duro ka bere si ni gbadura e duro to ba se se n to dara ju njo na ni ke je ka gba awe throughout ojo na ka bere si ni sadua pe olorun oledumare ogun abawaye mi èyí tó ọmọ aráyé ti gbà lójú oorun ni lójú àlá ni lójú ayé ni olódùmarè o ọlọ́run tó dá mi o tó mọ mi o pàmẹ́dé ògo àwáyà àbáwáyè mi padà kọjá kí n rí ògo mi lo kí n rí batiṣẹ́ kí n rí ọ̀nà gbégbà kí n mọ̀ ṣe ṣẹ́rú ògo kí n jẹ́ olú ọmọ kí n jẹ́ni tí aráyé ọmọ fi tọrọ ọmọ ẹ wúre dáadáa ẹ gba ṣàdúà ẹ jẹ́ kándù yìí tí kándù yóò fi jó lọlẹ̀ ti kandu iba ti jo lo da kon ke gbadura ti kandu fi jo lo le o sugbe le gbadura die sugbe mo lo bi kankan jo na o
e ma ba si to ba tu ya kan tu bo si die kan tu sadua e ta sadua daada to ba se kan lara si e je kan du ye je ko to kan le ni gbogbo e pata to ba ti wa jo kan le titi te fi round di eyo kokan re e wa ko ajoku kan du na e ja ka da sinu mi mete ta awon egbo pogun re yi egbo ya lode nkan kan ti mo ni ara yi e ma mu on ti e ma mu ose yi e o ge kekeke to ba ti ge kekeke e ogun papo mo awon kini yi te ba ti gun papo mo e ja kun ti e di akosi inu ike funfun e je ka mu ose yi e je ka pin sori kenke meta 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 e je ka pin ose yi sori kenke meta meta ose na ba seku ele danu dadan e ose le seku o ba wa seku ele ose yoku na ele danu ni e ko se nti e fi se mo I think I will say you from a dometa. I will know dometa. Near our wallet son, lale. El wepa lu el me bucket here, you can el bullo lewe. El wesi a cocky a cock and kiki kaketa. Te batting well, mo woody. El mo pocket ye, ati kenke ye. El do can case in a bucket. El mo el depa. El bupa masi bican. Toba dear, do a little jockey dinner. El she be. Ale ojo keta na e o se be to ba wa di aro ale ojo keta e o wa mu gbogbo kini yi inu ke lo da sodo to nsan tabi ke sun gbogbo e ni na pata pata sugbon gbogbo ta ba tin lo ta ba tin go seyi fojo meta ya so fun ti mo ni era le kan in la o mo dabura fun ojo mete ta ye na to ba si wa ale mo dabura lo sugbon ojo mete ta ye o se koko aso fun ye la o mo dabura ta ba ti wa pari seyi te ti sun kan yin na ni na abe da si ni kanga e wa mu owo to joju to joju die ti opo e lo fi se sara fun obirin afoju meta pelu ase lowo olohun oba eledumare bi ogo ba se nje tolohun a o ri yi pada rere ninu igbesi aye wa eto to nitumo ninu aye ni eto ti mo verify re ta n go ti ma niyan verify nkan o koja be asiri ni emi omo ina ni doctor modu agba mo lo mo kaye eniyan mi ewe a ma je fun wa egbe a ma je fun wa o ẹyin musulumi mo kiyin kristiani mo kiyin ẹyin oníṣẹṣẹ mo kiyin o eledumare ajẹmọ ẹjẹ fún wa o mo n lọ o mo tun padabọ mo n lọ mo tun padabọ la ṣe ọlọrun ọba o digba kan naa.